ọ̀rẹ́ mi ṣọdún ẹ̀ bá ń kí Fauziat Alake ṣọdún ẹ̀ bá ń kí kórí jẹ́ ó dàgbà kó pẹ́ láyé kéyìí má ṣe já ṣe mọ́. ẹ kí pókú ọdún òwe ẹ kí pókú ọdún òwa alálàkẹ́ ní sọjọ́ ìbí ẹ kí pókú ọdún ẹ kí pókú ọdún òwe ẹ kí pókú ọdún òwa Fauziat ní sọjọ́ ìbí ẹ kí pókú ọdún. Bírí àyíta akíkọ́kọ́ Olódùmarè o. Bírí àyíta a ò ní gbọ́kọ̀ lọ́jọ́ ìbí o. Bírí àyíta a ò ní gbọ́kọ̀ alálàkẹ́ o. Bírí àyíta Ògbómọ̀ṣọ́ o. Ògbómọ̀ṣọ́ Ajílété. Ògbómọ̀ṣọ́ o. Ògbómọ̀ṣọ́ Ajílété. Kógókógó lòun agogo dùn o. Pọ̀nlápọ̀nlá lòun bàtà. Òṣùpá Akéwì mo tún ti dé bí ṣe mi. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́. Èmi dé kùtù àìbí èjì yálẹ̀ ta. Mo dé pápápá. Mo tún fẹ́ kẹ́ wá gbọ́ wíníwíní ọ̀rọ̀ lẹ́nu èmi. Ó wá di ilé ọmọ lọ́jọ́ bí tòní o. Fauziat Alake ti sọ́jọ́ bí lónìí mo wá kí o. Bọ́lá mẹ́bí wọ́n ní kí wọ́n dún ẹ̀ lóde. Ọdọọdún la mi rórógbó. Ọdọọdún la mi ràwùsọ. Ọdọọdún la mọ̀rẹ́ òbí ìran. Orógbó ló ní ògbó. Òbí bí kú dànù lórí rẹ̀. Ẹ̀wà ló ní òmò wa kò sí mọ́ bẹ́ẹ̀. Torí pẹ́pẹ́pẹ́ lòún ṣe ilé àárọ̀. Àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ mi tẹ̀ ẹ̀ nà. Àdúmọ̀ràdá rẹwà lóbìnrin. Onínúure oníwà ààrẹ. Màmá Fauziat. Mama Abdulaziz mẹ́bí wọ́n ní kí wọ́n dún ẹ̀ lóde. Kò wá sí bó ṣe lè pẹ́ tó lé ayé. Òní tọ́náwó sàárè ọmọ. Ayádelékè Ridwan. Ọmọ bánlá o. Aláṣẹ Rídádé Oil and Gas. Ìwọ ọmọ ní fọ́dún ìṣó òpin lágbára Ọlọ́run ọba. Àṣẹ iṣẹ́ ọmọdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Torí wájú iwájú lọ́pẹ́ bí tirẹ̀ sí. Iwájú iwájú ló mọ̀ lọ. Ìwọ ọmọ nírẹ̀lẹ̀ ó sì mọ̀ ga. Ọmọ Ògbómọ̀ṣọ́ Ajílété jẹ́ ń bọ̀ délé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ Ajílété o. Ọmọ jíjẹ kàtọ́ wọn tún mú nǹkan yangan lé. Òpó ní bọ́jọ́ lọ́gbọ́n nínú. Òṣèbèrè làjàgùn gbàdé ń bọ̀ ṣe. Má bá mi jà àwọn olówó ẹbọ nílé o. Ìyá Bàrúkú ló kú. Wọ́n là gbọ́dọ̀ roko. Bàbá Bàrúkú ló kú. Wọ́n là gbọ́dọ̀ rodò. Kòkó gbẹ̀gí bá sọnù ní Bàrúlé. Lábá ìsìnkú títí là dákẹ́ ẹkún. Láyàn kú ọ̀dẹ létí ègbèrè. Ọmọ afọpọ́jà bí èso dára náà ń pọ́ kí ilé àwọn bàbá rẹ̀. Ògbórí ẹlẹ́mọ̀sán ńlá pé títí tódò Ògbómọ̀ṣọ́. Ajílété ló ní ọpẹ́ bí mọ́nú o. Káwá ṣe bí ẹni o. Ẹ̀yin lọ́ máa jíjẹ kàtọ́ wọn tún mú nǹkan yangan lé. Ibi apẹ̀rìn sí lámọ̀ pé lókè lẹ́rìn. Ibi apàpọ̀ sí lámọ̀ pé nísàlẹ̀ àfọ̀n. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọmọ àjọpàkẹ́ nímọ̀já. Mọ́sẹ̀ kùlù mọ́sẹ̀ mọ́lẹ̀ láàpá. Èkùlù láṣẹ lápá. Àníṣègùn láyàn ká. Ọmọ akéré wọgbó erin lọ. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀. Igbó ló fi dúdú sọjọ́. Ejò ló fi gúngùn ṣe rọ̀gbọ̀dọ̀. Àṣẹ iṣẹ́ ọmọdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọ̀rẹ́ rẹ̀ ló pè mí sórí aago. Abímbọ́lá ló ní wá mọ̀ kí ọ ní gbèjègbèjọ. Aláṣẹ Heavy Gold Global Venture ló mọ̀ ní fọ́dún ìṣó òpin lágbára Ọlọ́run ọba. Màmá Ọláyínká ló kú ọdún. Ó lárí dùnnú mi ni. Ó ní kí ọkọ̀rí ewu. Ó ní bọ̀dé pálá àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ọba tó so ipò kúkú nítú yín ká. Ọ̀rẹ́ bí ọmọ ìyálẹ̀ jẹ́. Ó wá kọrin sí mi létí o. Ọ̀rẹ́ mi mọ̀mọ́ rẹ̀. Ọ̀rẹ́ mi mọ̀mọ́ rẹ̀ o. Kíkú mọ́ pa. Kíkú mọ́ parí dùnnú èmi ọ̀rẹ́ mi mọ̀mọ́ rẹ̀. Àṣẹ iṣẹ́ ọmọdún ọdún ayọ̀. Ọdún dùnnú ló mọ̀ bá wọn ṣe lágbára Ọlọ́run ọba. Àlàkẹ́ o. Ó mọ̀ ní fọ́dún ìṣòpin. Tó bá ní ìta ló ń kọrin ewì ṣe ti gbọ́ rẹ̀. Òṣùpá Akéwì lèmi jẹ́. Èmi la fíjà Akéwì tí wọ́n ń wí. Àfíjà Akéwì tó gbòde. Ọmọ lókè o. Bírí àyíta á kì í